kú dédé àsìkò gbogbo ibi tẹ́ ti ń gbọ́ mi lé lóko tàbí lẹ́yìn òde, ẹ jẹ́ kí á gbàdúrà. bàbá wa, olùfẹ́ wa, alátìlẹ́yìn wa, aláàánú wa, aláṣepé ìgbàgbọ́ wa, àgbéyìnga fún àánú àti ojú rere tí a rí gbà láti tún rí ọjọ́ Jímọ̀ àkọ́kọ́ nínú oṣù kẹta. ògo, ìyìn, ọlá, ọpẹ́ ní fún orúkọ mímọ́ yín. Olúwa, gbogbo àdúrà tí a ó gbà sí yín lè ní ẹ fi àánú dáhùn, kí ẹ fi àṣẹ dáhùn àdúrà wa, kí ẹ sì fún wa ní ẹ̀rí. Ògo ní fún orúkọ yín, Jésù Olúwa wa. Àmín àmín orúkọ Jésù. Ìwé ọ̀run ṣíṣí tí a ti ọwọ́ olùṣọ́ àgùntàn yín náà kọ Adéjàre Adébóyè kọ ẹni ọjọ́ Ẹtì ọjọ́ keje oṣù kẹta. Àkòrí ni àwọn àdúrà fún ara rẹ. Àwọn àdúrà fún ara rẹ. A mú àkọ́sórí wa nínú ìwé orin Dáfídì orí ìkẹta ẹsẹ̀ ìkẹrin. Orin Dáfídì orí ìkẹta ẹsẹ̀ ìkẹrin. Èmi fi ohùn mi kígbe sí Olúwa, ó sì gbọ́ ohùn mi láti òkè mímọ́ rẹ̀ wá. Nígbà tí a mú bíbélì kíkà wá nínú ìwé orin Dáfídì bákan náà orí ọgbọ̀n ẹsẹ̀ ìkíní dé ìkẹjọ. Orin Dáfídì orí ọgbọ̀n ẹsẹ̀ ìkíní dé ìkẹjọ. Èmi ò kó kìkì rẹ Olúwa, nítorí ìwọ ni ó gbé mi lékè, kí ìwọ kí ó sì jẹ́ kí tí ìwọ tí o kò sì jẹ́ kí àwọn ọ̀tá mi kí ó yọ̀ mí o. Olúwa Ọlọ́run mi, èmi kígbe pè ọ́, ìwọ sì ti mú mi láradá. Olúwa, ìwọ ti yọ ọkàn mi jáde kúrò nínú isà òkú, ìwọ sì pa mí mọ́ láàyè, kí èmi kí ó má bàa lọ sí ihò. Kọrin sí Olúwa, ẹ̀yin ènìyàn rẹ̀ mímọ́, kí ẹ sì máa dúpẹ́ ní ìrántí ìwà mímọ́ rẹ̀. Nítorí pé ní ìṣẹ́jú kan ni ìbínú rẹ̀ pẹ́ o, ní ojú rere rẹ̀ ni ìyè gbé wà o. Bí ẹkún pẹ́ di alẹ́, ayọ̀ ń bọ̀ ní òwúrọ̀. Àti nínú àlàáfíà mi, èmi ní ipò mi kì yóò sì padà láéláé. Olúwa, nípa ojú rere rẹ, ìwọ ti mú òkè mi dúró ṣinṣin. Nígbà tí ìwọ pa ojú rẹ mọ́, ẹnu yọ mí o. Èmi kígbe pè ọ́ Olúwa, àti sí Olúwa ni èmi ń bẹ̀bẹ̀ gidigidi. Wàyí, ẹ jẹ́ kí a gba àwọn àdúrà tí a ní fún èní. Àdúrà fún ara wa. Àdúrà àkọ́kọ́, mo dúpẹ́ Olúwa fún ibi tí o ràn mí lọ́wọ́ dé. Nípa ìtọ́ni rẹ àti ìrànlọ́wọ́ rẹ nìkan ni mo fi dé ibi tí mo dé lónìí nínú ìrìn àjò mi. Olúwa, mo dúpẹ́. Àdúrà kejì, mo mọ̀ ọ́ gẹ́gẹ́ bí orísun mi nìkan ṣoṣo. Jọ̀wọ́ jẹ́ kí n máa gbádùn àwọn ìbùkún àti ọ̀pọ̀ yanturu rẹ síwájú àti síwájú sí ní gbogbo ẹ̀ka ayé mi ní orúkọ Jésù. Àdúrà kẹta, bàbá jọ̀wọ́ jẹ́ kí n gbé ní iwájú rẹ ní ìgbà gbogbo. Jọ̀wọ́ yí gbogbo ẹ̀ka ayé mi ká pẹ̀lú ẹ̀kúnrẹ́rẹ́ ayọ̀ àti ọjọ́ iwájú mi ní orúkọ Jésù. Ìkẹrin, bàbá jọ̀wọ́ lé ìyàngbẹ kúrò nínú ayé mi títí láì. Mo kọ èyíkéyìí ìyàgàn o, mo sì pàṣẹ pé mo máa so èso nínú ohun gbogbo tí mo bá fi ọwọ́ mi lé ìyàgàn kúrò nínú ayé mi títí láì ní orúkọ Jésù. Àmín. Bàbá jọ̀wọ́ jẹ́ kí n máa gbádùn ìlera pípé láti òkè wá fún ìyókù ọjọ́ ayé mi. Jẹ́ kí ara, ọkàn àti ẹ̀mí mi wà ní ìlera ní ìgbà gbogbo ní orúkọ Jésù. Kókó kẹfà, bàbá mo fi ọjọ́ ọ̀la mi lé ọ lọ́wọ́. Jọ̀wọ́ jẹ́ kí ipa ọ̀nà mi máa mọ́lẹ̀ sí lójoojúmọ́. Tọ́ mi sọ́nà ní ipa ìrèdí rẹ láti òkè wá fún ayé mi ní orúkọ Jésù. Kókó keje, bàbá jọ̀wọ́ ràn mí lọ́wọ́ láti sìn ọ́ pẹ̀lú gbogbo ọkàn mi títí n ó fi rí ọ nínú ògo. Kókó kẹjọ, bàbá jọ̀wọ́ má ṣe jẹ́ kí n ṣe àwọn àṣìṣe tó burú jáì nínú ìrìn àjò mi. Ràn mí lọ́wọ́ láti tẹ̀lé ìfẹ́ rẹ fún ayé mi, kí o sì jẹ́ kí n parí dáadáa ní orúkọ Jésù. Kókó kẹsàn-án, bàbá jọ̀wọ́ ó ṣèlérí láti má ṣe fi mí sílẹ̀ tàbí kọ̀ mí sílẹ̀. Jọ̀wọ́ o jẹ́ kí ìwà láàrin rẹ máa bá mi gbé síwájú sí ní orúkọ Jésù. Kókó kẹwàá, bàbá jọ̀wọ́ ràn mí lọ́wọ́ láti gbára lé ọ ní gbogbo ọjọ́ ayé mi. Fún mi ní oore ọ̀fẹ́ láti kọ àwọn ọ̀nà àbáyọ tó yàtọ̀ sí ìfẹ́ rẹ ní orúkọ Jésù. Kókó ìkọkànlá, bàbá jọ̀wọ́ tọ́ mi sọ́nà ní gbogbo ìgbà. Ràn mí lọ́wọ́ láti gba ohùn rẹ ní ìgbà gbogbo tó sọ ọ̀nà tó yẹ kí n lọ fún mi ní orúkọ Jésù. Kókó àdúrà kejìlá, àwọn kókó àdúrà ìwọ tí ka lára rẹ fúnra rẹ. Kókó àdúrà, bàbá jọ̀wọ́ ràn mí lọ́wọ́ láti gbọ́ràn sí ìtọ́ni rẹ nípa àwọn nǹkan tí mo gbọ́dọ̀ ṣe láti ní ìrírí àlùyọ tuntun nínú ayé mi ní orúkọ Jésù.
Olúwa yóò sì ràn wá lọ́wọ́ ní orúkọ Jésù. Olúwa yóò fi àṣẹ dáhùn àdúrà wa, yóò sì sọ gbogbo àdúrà wa di ẹ̀rí. Èyí àti a gbà báyìí àti èyí tí a ti ń gbà tẹ́lẹ̀ àti èyí tí a ò tún gbà, gbogbo rẹ̀ ni Ọlọ́run yóò dáhùn ní orúkọ Jésù. Àmín. Olúwàbùkọ́lá Ayápọ̀ ní orúkọ mi. Máa bá mi like, máa share, máa comment nípa ẹ̀ kí àwọn ènìyàn kan lè jẹ àǹfààní ọ̀run ṣíṣí Yorùbá. Ó dàbọ̀.